orí àwa fìrè lọ́jọ́ gbogbo. Ìbà Elédùmarè ọba tó dá gbogbo wa sáyé. Ọba ọlọ́wọ́ gbọgbọrọ tí yọmọ ẹ̀ nínú ọ̀fìn. Òun ló bìrìkìtì ajípọ̀jọ́ kódà. Àkànní ọ̀kín mo tún dé o. Mo gbàgbàdà ọgbọ́n dé ẹwà kẹwà bomi ọgbọ́n mu. Yorùbá dùn lédè látúngbédé ẹwà nǹkan fìdílé. Kájọ máa bẹ́tò ọ̀hún bọ̀ nírọ̀sọ̀mù. Tó gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Yorùbá dùn lédè, mo kí yín a kú àlàjá ọdún. Ẹ̀mí wa tó rí ọdún tuntun tó rí bẹ̀rẹ̀ yóò rí parí ẹ̀ lágbára Olódùmarè. Ẹ wò mí lórí ètò ní tòní. Ògo ni fún Jèhófà lókè, a dúpẹ́ lọ́wọ́ Olúwa. Ẹ wò mí lórí ètò ní tòní, ọpẹ́ la fẹ́ dú. Kìí ṣe mímọ̀ ṣe mi àtẹ̀yìn la fi wà láàyè lónìí. Ààbò Olúwa ló dájú lórí wa. Fún díẹ̀ yìí ẹ jẹ́ á fọpẹ́ fọ́ba rere. Ọ̀pọ̀ òjò ló rọ̀ lọ́dún tó kọjá, ṣùgbọ́n Elédùwà dá àtẹ̀yìn àtẹ̀mí sí, tó wá tó yẹ ká dúpẹ́ àbí ò yẹ. Bí mo bá ń fò lókè, ọkọ̀ mi má ṣe jábọ́. Olúwa. Bí mo bá rìn lórí omi, ọkọ̀ mi má ṣe rìn sómi. Yé ojú orí mi mú, ẹlẹ́dá mi ṣàtìlẹ́yìn mi. Ibi tí ire mi wá, orí mi gbé mi débẹ̀ o. Ayọ̀ ni mo fi bẹ̀rẹ̀. Ire wa ní gúúsù, láríwá, ìwọ̀ oòrùn àti ìlà oòrùn yóò wá gbogbo wa rí lọ́dún tuntun yìí. Ayọ̀ ni mo fi bẹ̀rẹ̀ ọdún yìí o. Ọdún tí mo wà yìí o. Ọdún ayọ̀ tí mo wà yìí. Ọdún owó, ọdún ọlọ́gbọ́n. Mo kí gbogbo yín pé ẹ kú ọjọ́ méjì jọ́ mẹ́ta. Afọpẹ́ ògo f'Olódùmarè ọba lókè tó dá ẹ̀mí àtẹ̀yìn àtẹ̀mí sí títí dọjọ́ òní. Ọ̀pọ̀ òjò ló rọ̀ tilẹ̀ ti fi mu. Gbogbo wa la mọ̀ pé ọdún 2021 ó latan bọ́gí, ó légbá kan jọ̀rin lọ. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Olódùmarè tó dá ẹ̀mí tiyín àti tèmi sí títí dọjọ́ òní. A fẹ́ dúpẹ́ ni fún àtìlẹ́yìn yín lórí ètò Yorùbá dùn lédè. Ọdún tó kọjá náà la bẹ̀rẹ̀ bí eré àti tẹ àtẹ̀jáde tó lé ní 30 nínú ọdún tó kọjá. Ẹ̀yin alátìlẹ́yìn wa lẹ ṣe kóríyá tẹ fún wa láǹfààní láti lè tẹ̀síwájú láti máa lè ṣe gbogbo eléyìí. Ọdún tuntun tá a wá kó sí yìí, mo gbà ládùúrà fátẹ̀yìn àtèmi wípé ọdún ayọ̀ ni ó jẹ́ fún gbogbo wa. Ire láti gúúsù, látàríwá,
yóò wá gbogbo wa rí. Ohun àfọkàntẹ́wá Olúwa yóò jẹ́ kó yọrí sáyọ̀ fátẹ̀yìn àtèmi. Ọdún tá a wá kó sí yìí, ẹ jẹ́ á léròǹgbà tuntun láti ṣe rere fọmọ aráyé. Ẹnikẹ́ni tí wọ́n bá nípá láti ṣèrànlọ́wọ́ fún, ẹ má gbàgbé òun náà lẹ́nìkejì rẹ. Ẹ jẹ́ á gbìyànjú ká tọ́jú irú ẹni bẹ́ẹ̀. Tí Olúwa bá fi ohun kan sí ọ ní agbára láti ṣe fún ọmọnìkejì, gbìyànjú kó o ṣe. Ẹ jẹ́ á tún èrò wa pa lọ́dún tuntun tá a kó sí yìí. Nítorí pé gẹ́gẹ́ bí olórin wa ṣe kọ, màmá tí wọ́n kọ orin yìí, a dúpẹ́ lọ́wọ́ wọn fún iṣẹ́ ọpọlọ tí wọ́n ṣe. Gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ wípé ayọ̀ tá a fi bẹ̀rẹ̀ ọdún yìí, òun náà la fi parí ẹ̀ lágbára Olúwa. Ẹ gbádùn orin ìsíwájú sí. Àìsàn kò ní wọ́n lẹ́mí o. Ìbànújẹ́ parí lórí pé ọdún ìmúṣẹ ìlérí ni. Ìbànújẹ́ parí ẹ̀ o. Ọdún àlùyọ, ọdún àṣeyọrí o. Ìbànújẹ́ parí ẹ̀ o. Yes, it is my year of exceeding greatness. Ìbànújẹ́ parí ẹ̀ o. Tilé tẹ̀bí tara tọmọtọmọ tọkọtọmọ lẹ́nu pẹ̀lú nínú ìjọ lẹ́nu iṣẹ́ níbi òwò mi gbogbo. Ìbànújẹ́ parí ẹ̀ o. Èyí ẹlẹ́dẹ̀ àdúrà mi bàbá. Ìbójú mi sókè sí ọ. Jọ̀wọ́ gbọ́ àdúrà mi. Inú ìbànújẹ́ mo pè é. Ayọ̀ tátẹ̀yìn àtèmi tá a bẹ̀rẹ̀ ọdún yìí, òun náà la fi ayọ̀ parí ẹ̀ láṣẹ Olódùmarè. Ohun búburú kò ní wọlé tọ̀ gbogbo wa. Ìdáwọ́lé wa gbogbo yóò yọrí sí rere. Ẹ wá jẹ́ kí n rán yín létí o, lórí ètò Yorùbá Dùn Lédè nítọdún tuntun yìí, ẹ wò mí, pẹ́pẹ́yẹ ó pọnmọ. Ọ̀pọ̀lọpọ̀ ètò láti ṣètò tá a máa mú wá sí ojú ìwòran yín àti etígbọ̀ọ́ yín. Ẹ wá jẹ́ ká jọ pawọ́pọ̀. Ṣé Yorùbá bọ̀ wọ́n ní tá a bá dìjọ tọ̀ papọ̀, ihò ni ó. Ẹ jẹ́ á pawọ́pọ̀ ká lè gbé ètò ọ̀hún lárugẹ lọ́dún tuntun tá a wà yìí. Ayọ̀ tá a fi bẹ̀rẹ̀ ọdún yìí, ayọ̀ ọ̀hún òun náà ni gbogbo wa ó fi parí ẹ̀ láṣẹ Olódùmarè. Àfọkàntẹ́ wa gbogbo yóò yọrí sí rere. Mo dúpẹ́ pé òkun lọ́wọ́ gbogbo yín fátìlẹ́yìn lórí ètò wa. Báṣọ wa máa tẹ̀síwájú nínú ọdún tuntun yìí. Ẹ wo, ètò pọ̀ ní rẹpẹtẹ, a ó jọ gbádùn ara wa bí èbó tí gbádùn tíì ní. Ẹ gbádùn orin yìí síwájú sí i. Ọdún